ọ̀rọ̀ yìí nísìnyí ó ti yanjú lọ́dọ̀ àwọn àfáà Ìlọrin kódà àwọn ti jáwọ́ lára ọmọ yìí yẹn pé kó tiẹ̀ ní freedom ṣùgbọ́n àwọn lọ́ọ̀yà méjì ni ò tún gbọ́ra wọn yé báyìí. ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ lẹ́nu barrister US Imam ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lẹ́nu wọn torí wípé ọ̀rọ̀ yìí ò yé èèyàn mọ́ o ọ̀rọ̀ yìí kò yé èèyàn mọ́ láàrin lọ́ọ̀yà méjèèjì ó lágbára. Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back. Anyway, èmi ò mọ nǹkan tí àwọn akẹgbẹ́ mi kejì tí wọ́n dúró fún Ògo Ìlọrin sọ, but gbogbo aláwa nínú court àti nǹkan tó ṣẹlẹ̀ lénìí tó ṣẹlẹ̀ ní ìjẹrin lórí Peter rẹ̀ níjẹta àná náà tá tún wá sí court náà òun náà tó wá tún Peter rẹ̀ lénìí tí mi ò tiẹ̀ fi ọkàn sí rárá pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ ni mo fi wá sílé ẹjọ́ lónìí látàrí pé níjẹta àwọn tó gbéṣẹ́ fún wa wọ́n bá wa sọ̀rọ̀ a ṣe conference as a conference call la ṣe ní jẹta yẹn so bàtà tí ẹ̀ ń di ẹ̀ta ọkàn mi balẹ̀ but surprisingly bàtà dé court lánàá number one ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ pé mọ́tò àwọn prison ní wà involved in accident. Two, akẹgbẹ́ mi barrister Ademola Banks tó ti ṣèlérí pé òun ó wá court lánàá kò wá court ó sì give reason pé wọ́n wà ní federal high court lọ́sọ̀kún ò lè wá ìyẹn jẹ́ kí adájọ́ tako pé ká mú fún bail application ta lọ lọ́run lánàá tán so àtàná yẹn náà láti ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn tó gbéṣẹ́ fún wa tí wọ́n dẹ̀ sọ pé àwọn ti bá Bankole náà Banks àwọn ti bá sọ̀rọ̀ pé ká fi ìmọ̀ ṣọ̀kan lénìí pàtí mo dé kóòtù lénìí tí mi ò tiẹ̀ tètè rí mo bẹ̀rẹ̀ sí wá bí tó mo pè é wá sọ bí tó ń wà fún mi mo lọ bá tí ò dẹ̀ kó rí bẹ́ẹ̀ mo gbé senior ni mo jẹ́ èmi ò fẹ́ kí n dúró pé senior mo jẹ́ bọ̀ ká ti achieve bẹ́ẹ̀ ni ká ti achieve objective wa ló paramount lọ́kàn tèmi mo lọ́wọ́ tán báwo ni o ní kò sí problem lánàá oníká withdraw plenary objection tó file no but ilé ẹjọ́ ò jí ká rí withdraw lápẹ́ ní ọ̀ sí around but ìní o dá fíìmù àsọ̀kan ó dẹ̀ ní kò sí problem so pàtàkì court procedurally èmi náà ni màá announce appearance here but bí mo ṣe announce appearance here tó gbà àwọn lọ́yà ikú náà gbà àwọn tán prosecute láwọn náà nígbọ́n mi sí omi ò tí ó díẹ̀ tó pé adájọ́ dẹ̀ resolve ẹ̀ amicably pé ó dá ẹni báyìí ní kó bẹ̀rẹ̀ sí dúró fún àwọn Ògo Ìlọrin lórí kéèsì tí wọ́n resolve tí wọ́n àtọ́kàn tí wá gan ni mi ò lérò pé ó lè fa wàhálà kan pẹ̀lú gbogbo àwọn akitiyan tí a ti ṣe sẹ́yìn but suddenly ni barrister Ademola Banks bá tún dìde pé ọ̀rọ̀ tí mo sọ pé òun fẹ́ pé ká fẹ́ withdraw plenary objection tó ń file pé òun wà ní court òun lòun wá withdraw ẹ̀ fún rárá wọn àwọn agbẹjọ́rò yòókù tó wà ní court náà dìde àwọn náà sọ̀rọ̀ pé rárá èmi gbogbo tí mo bá ti sọ náà ló bind àwọn méjèèjì adájọ́ náà hold the same position pé nígbà tí ó ti wà ní court mi náà ti wà ní court lénìí mo jẹ́ senior ẹ̀ táàsì sọ pé ní à ń bára wájà mọ́ gbogbo tí mo bá ti sọ òun náà ni ó fìdí múlẹ̀ lábẹ́ òfin but ó fariga mo wá jẹ́ sádájọ́ pé n tán sọ ẹ̀ náà ni pé èmi àti àníjà àti resolve amicably so ìgbà tó di pé lọ́rọ̀ ẹ̀ fẹ́ mọ́ di fami ń fa ọ́ ní adájọ́ bá ní ó rà ìpínlẹ̀ àti ṣetán láti jẹ́ kí ilé ẹjọ́ gbọ́ tó wà níwájú àwọn èso accommodate mi with the hope pé àti bàbí next adjournment date àti gbọ́ra wáyé ó jẹ́ nǹkan tó bá mi náà jẹ́ púpọ̀ jù. Ọlọ́run bá wa san yín lẹ́san rẹ̀. àmín torí gbogbo àwọn mùsùlùmí àdáwọn mùsùlùmí wa gbogbo wọn náà sọ pé àwọn pé ní àwọn ọ̀bọ̀ yìí kí ló tún dé kọ́lá mo wo program kan lórí Facebook lánàá tí bàbá sàkámọ̀ sọ pé ọ̀rọ̀ yóò fẹ́ yí àwọn mọ́ o pé because àwọn ti juwọ́ ju sẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ kéèsì Abdulaziz Adigbọlá màmá ẹ̀ ti wá bẹ̀bẹ̀ àná ìgbẹ́ náà ti kọ́ lẹ́tà fúnra rẹ̀ láti bẹ̀bẹ̀ pé àwọn rẹ́ẹ̀dì kó kú òun bẹ́ẹ̀ but tèmi yìí ló tún wáyé pé ní àwa tó yẹ kí àdọ́gba ta ṣe jẹ́ bíbélì wa ti dọ́gba bàtún takora wa Ọlọ́run bàbá bẹ́ṣù wí. Àmín ẹ ṣeun ga dúpẹ́ fún yín kí ni àǹfààní tó wà nínú application tí barrister Bank tí wọ́n kọ àti àǹfààní tó wà nínú bail application tẹ́yìn kọ tó fi jẹ́ pé àfikún jẹ́ tí ẹ̀yin ni wọ́n ju kéésì lẹ̀ fún. ẹ ṣé mo dúpẹ́. tí ẹ̀yin ò fi lè ju tiyín lẹ̀ fún àwọn kí ni àǹfààní tó wà nínú. ìfààní tó wà ń bẹ̀ ni pé ní ohun tí Banks file ó ní pé òun ta ko agbára ilé ẹjọ́ láti gbọ́ kéésì and
tí ẹ bá ti ń follow kéèsì láti lẹ̀ wá ìkànnà wà ní upper area court a similar application náà ló fáìlì ńgbà yẹn ó kún nǹkan tí ìjẹ́ kí n dá sí kéèsì yẹn rárá because mo gbà onímọ̀ràn gbà yẹn pé kì í sọ̀rọ̀ preliminary objection kọ́ máa takò lẹ́jọ́ lókàn sí o ṣùgbọ́n bí a ṣe gba ẹni tó wà láhàámá ṣe kọ́ gbajáde ló wà paramount tẹ́ bá wà gbajáde preliminary objection wọ́n lè file at any point in time kódà ó tó the court of appeal wọ́n lè file preliminary objection tó fi sọ nìyẹn so kókó bẹ̀ bí yàn bá léèyàn tó wà láhàámá nítorí ọkọ̀ máa ṣiṣẹ́ tọ̀ ó ní bẹ́ẹ̀ ṣe gbajáde kúrò láhàámá so ti upper area court náà bó ṣe file náà nìyẹn wọ́n fà tí àgbà tó wọ́n padà sọ fún pé kó withdraw ẹ̀ ó ṣe ṣàwá withdraw ẹ̀ ṣàwá file torí wọ́n give ruling níbi yẹn náà ruling náà give ìdájọ́ tó ń fún bẹ́ẹ̀ náà kò favour ẹ̀ pé àwọn lágbára àti file láti gbẹ́jọ́ yẹn òun náà ló tún wá tó file ní magistrate court túmọ̀ sí pé ẹjọ́ yóò tún máa gùn ọ̀gbẹ́ni yóò tún wá máa pẹ́ tó wà láhàámú tó wá máa pẹ́ ń bẹ̀ ń tẹ́mi fáìlì tí mo sì gbà ti gbà yọ̀ǹda lọ́dọ̀ àwọn muslim leaders wa wọ́n ní kó gbà jáde kí ló wá kú táwọn challenge authority ilé ẹjọ́. àbí tí èmi rò ń bẹ̀ pé láì tí ì fẹ́ withdraw kíni tí wọ́n bẹ́ẹ̀ tí wọ́n application yẹ èmi rò pé bóyá ṣé àsìpé láì tí ni ṣé tẹ́ bá withdraw rẹ̀ ní sàbí jìyà kan bẹ fún wọn pé láti pé o ti kọ́kọ́ sọ tẹ́lẹ̀ ní first day pé òun ilé ẹjọ́ ò lé ẹ̀tọ́ láti dá ẹjọ́ yẹ ká tó fojú wọn wò ó nítorí èmi wò pé kíni tó ń bẹ́ẹ̀ pé withdraw àbí ìpalára kan ní lọ́ọ̀yà yẹn ń bẹ̀rù fún ẹ̀dá kan bá àtàmọ́. kò sí ìpalára kankan tó wà ń bẹ̀ ó fáìlì similar náà ní upper area court ó rí pé ìpalára tó wà ń bẹ̀ níbi tó fáìlì upper area court similar náà ló fáìlì ń bẹ̀ ìpalára náà ni pé ní wọn ò jẹ́ kẹ́niyẹn kóòtù sọ wípé láwọn lágbára àti gbọ́ ṣẹ́dẹ̀mọ̀ nítorí ti try ní kóòtù kan ní within the same state tí wọn ò gbà sí ẹlẹ́nu kéèsì mi tó wà ní kóòtù mi ní the same state ọ̀tún lọ fáìlì síbẹ̀ láì jẹ́ pé èèyàn dífá tàbí èèyàn wo yẹpẹ̀ èèyàn sọ pé ní ká àdá kájú sókè nígbà àgbà pẹlẹbẹ náà ni ó fi lélẹ̀ kò ní sí changes mẹ́jú pé bẹ́ẹ̀lì ìyọ̀ǹda tó jáde nínú àhámọ́ ló wà important so kò sí gbámi sí omi òtó nù yẹn gbogbo lọ́ọ̀yà ló mọ̀ yẹn pé kẹ́ni ọkọ̀ jáde náà ó ní nǹkan tí ó jẹ́ first step kẹ́tọ́ lè fà lè rẹ̀ ní ọ̀dá tí. orúkọ mi ni Mr. Olúfọlá Olóbì. ní àná tí a wá sí ilé ẹjọ́ a ti jẹ́ kó yé àwọn èèyàn pé application méjì ló wà níwájú kóòtù tẹ́lẹ̀ tí àwọn agbẹjọ́rò méjì fáìlì lọ́tọ̀ọ̀tọ̀ lórúkọ TaniOlohun. ọ̀kan sọ wípé ilé ẹjọ́ ò lágbára láti gbọ́ kéèsì yìí ọ̀kan fẹ́ béèrè fún béèlì rẹ̀ òun ni májísírètì yẹn wá ní ká wá yanjú lánàá kí ẹnu ó kò ní ẹ̀gbẹ́ ọ̀dọ̀ wọn pé ta ni ó ń sojú TaniOlohun nínú àwọn méjèèjì tó láti pa àwọn méjèèjì náà ní tẹnubá tí kò kí wọ́n fi ẹnu ṣọ̀kan kí wọ́n withdraw kan àmọ́ nígbà tí a dé kóòtù lánàá Mr. Banks kò sí ní kóòtù láti jẹ́ kí ọ̀rọ̀ náà ó lè yanjú lánàá ní adájọ́ fi sọ wípé ká máa padà bọ̀ wá ní òní tí tòní la wá ṣẹ̀ṣẹ̀ kúrò nínú kóòtù báyìí so ìgbà tí wọ́n pe kéèsì ibi tí n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ní wípé èmi ni leader legal team fún àwọn Ògo Ìlọrin àmì èmi kọ́ ni leader àwọn lawyers tó wà pé àlónìí nítorí pé látẹ̀yìnwá a ti kọ ìwé sí ẹni tó jẹ́ agbẹjọ́rò àgbà fún gbogbo Kwara State tó jẹ́ Attorney General of Kwara State and Commissioner for Justice pé kó fún wa lágbára ká gba kéèsì yìí kúrò lọ́dọ̀ àwọn ọlọ́pàá torí pé àwa lọ́ọ̀yà Ògo Ìlọrin láàmọ̀ ṣe kéèsì yìí lọ wọ́n sì ti fún wa ní agbára yẹn wọ́n ti fún wa ní yọ̀ǹda yẹn láti 20th September tí wọ́n ti kọ lẹ́tà rẹ̀ sí wa pé àwọn ti yọ̀ǹda fún wa ká gba kéèsì yìí kúrò lọ́dọ̀ prosecutor tàwọn ọlọ́pàá kò sí pé àwa láàmọ̀ prosecute orúkọ ẹni tá a ti gba lẹ́tà jáde torí àwọn dìkan sí dì mí láàrin ara wa òun náà ni lọ́ọ̀yà Hosseini tó lídìí àwọn tó ẹ̀rí pé mi kàn jókòó kalẹ̀ ni òun ni wọ́n fi lẹ́tà yẹn fún wa ní orúkọ rẹ̀ wọ́n fi fún wa ní lẹ́tà yẹn pé ká gba kéèsì yẹn kúrò ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá so yíyún ti kọ́kọ́ lọ láàrin ọlọ́pàá àti àwọn ọkọ̀ ti sáìdì ti tiwa tá a jẹ́ lawyers àwọn Ògo Ìlọrin kóòtù sì ní pé n tí òun fi sọ òun ni pé nígbà tí wọ́n ti fún wa ní lẹ́tà yìí àwa la lẹ́tọ̀ọ́ láti máa bá kéèsì yìí lọ so bẹ́ẹ̀ wọ́n fi ń sọ fún gbogbo abáyé pé láti òní yìí lọ báyìí àwa lawyers la máa prosecute kéèsì yìí kò sí nǹkan tó kan àwọn ọlọ́pàá nípa rẹ̀ mọ́ so lẹ́yìn ìgbà yẹn lọ́ọ̀yà Olóbì àti lọ́ọ̀yà Banks àwọn méjèèjì wà ní kóòtù lórí pé ta ni Olóbì gẹ́gẹ́ bí senior ó wà nọ́ọ̀sì
orúkọ Bánkọ́lé báǹkì papọ̀ wípé àwọn jọ wà and ní practice and procedure tí lọ́ọ̀yà kan bá announce 100 lọ́ọ̀yà tó lead wọn òun ní ọmọ ẹgbẹnusọ àyàfi tó bá tọrọ àyè lọ́dọ̀ ilé ẹjọ́ wípé ẹ fún mi láàyè kó ti kí ẹni yìí kó mọ bá kéèsì yìí lọ lórúkọ wa òun ọkàn jókòó kalẹ̀ yọkàn mọ fún ní suggestion yọ mọ sọ̀rọ̀ sí létí tó irú rẹ̀ ní ọ̀tẹ̀lẹ̀ lónìí àmọ́ nígbà tí olóbì announce orúkọ Bánkọ́lé ìlọ ní wípé Bánkọ́lé ti wà lábẹ́ olóbì pé wọ́n jọ wà papọ̀ ni so ẹnu olóbì nìkan ló lè mọ sọ̀rọ̀ àmọ́ báńkì padà dìde wípé application òun fẹ́ withdraw rẹ̀ òun sì fẹ́ withdraw appearance òun kúrò níbi kéèsì òun náà tó di àròyé díẹ̀ appearance ni pé àwọn onífarahàn pé òun fẹ́ jáde kúrò ní kéèsì yìí òun ò ṣiṣẹ́ fún TaniOlohun mọ́ tẹ́lẹ̀ tí wọ́n bá ti withdraw appearance pé ìbọn ṣiṣẹ́ mọ́ nínú ẹjọ́ yìí náà ló túmọ̀ sí so ìyẹn náà tó di àròyé láàrin àwọn méjèèjì kọ̀ọ̀kan wa nígbà tí kóòtù ti gbà wípé ẹni tó bá lead òun ló lẹ́tọ̀ọ́ àdìgbẹnusọ fún gbogbo àwọn yòókù tó kó sẹ́yìn so ibi tí wọ́n ti gbọ́ra wọn yé kóòtù bá dìde wípé ká mú déètì mi kí wọ́n fi lọ tún lé wọn tò láàrin ara wọn so àìrílé wọn tò láàrin ara wọn òun ni ó jẹ́ kí a tún rí application move lónìí àti wá mú 30th October báyìí. gbogbo wọn tí ọmọ sọ tójú rẹ̀ ò tún lé confam lélẹ́yìí tí ọ ń gbọ́ yìí àwọn àfáà lọrin ni àwọn lọ́ọ̀yà lọrin ni adájọ́ sí kíní kan tó ọmọ sọ tójú rẹ̀ ò tó òdodo ọ̀rọ̀ ni ọ ti gbọ́ yìí. This is OĽUA TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.